gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Masoyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Masoyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí ètò wa Masoyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tó bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà pẹ̀lú ọkọ̀ bọ̀gìnì láti iléeṣẹ́ kan tó ń jẹ́ Revimatics. Wọ́n ní ẹ ti ní ọkọ̀ báyìí àti ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Iléeṣẹ́ kan tó ń jẹ́ Tifa Travels and Tours wọ́n rọ́yàn, wọ́n ń ṣe ìwé ìrìnnà, wọ́n tún ń sanwó ìrìnnà fún àwọn èèyàn láti lè lọ sí ibikíbi lágbàáyé. Wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà yìí o, wọ́n máa sanwó ìrìnnà yín lọ sí ibikíbi tẹ́ bá ń lọ lágbàáyé. Dúpẹ́ lọ́wọ́ wọn. Tẹ́ ẹ̀ tí gbà. Ọpẹ́ là ń dá. Ọpẹ́ là ń dá. Bàbá ṣe ń lóore. Wọ́n máa ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta pé ẹ máa ibikíbi tẹ́ bá ń fò lọ ní orílẹ̀-èdè yìí o, wọ́n máa sanwó ẹ̀. Inú náà dá. Ìyẹn náà dá. Tẹ́ bá ṣètò ìkẹwàá lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀, kẹ́ má fi èdè míì kó èdè Yorùbá, kẹ́ ṣì béèrè ní kẹwàá lẹ́gbẹ̀rún. A fún yín ní owó nínàkó méjì lẹ́yìn ètò. Ẹ bá ṣètò kẹwàá lẹ́gbẹ̀rún mẹ́wàá kẹ́ sì níbèrè ilẹ̀ kẹ́ ti sọ òyìnbó tó pọ̀ àbí kẹ́ máa mẹ́gbẹ̀rún mẹ́wàá. Bẹ́ẹ̀ iṣẹ́ Ọlọ́run. Tẹ́ bá ní rárá o pé ẹ fẹ́ máa dá ogun ìbéèrè yín, tẹ́ bá ṣe ń dá àwọn tẹ́ ń gbà wọ́n, owó yín á tún máa gbé pẹ́ẹ́lí lọ sókè sí i. Bàbá mi ni wọ́n ṣe dáadáa sí mi gan gidi nígbà tí mo kọ̀wé ìwé òwe Yorùbá. Àwọn náà ràn mí lọ́wọ́, wọ́n fún mi ní ẹgbẹ̀lẹ́gbẹ̀. Àbí tá a bá ṣe dáadáa ká sọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n fún mi ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ ní ìwé yẹn. Wọ́n tún fún mi ní wọ́n lo ẹsẹ̀ wọn fún mi láti lè jẹ́ kí a rí ìwé yẹn tà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi ò mọ̀ pé wọ́n ń bọ̀ o. Èmi gan ò mọ̀. Ìkan náà ọmọ mi ló kàn ṣe èyí. Mo kàn déédéé rí pọ́n sọ pé bàbá ẹ̀ ń lọ sí orí ètò. Àdẹ̀dẹ̀ bíi ìkan náà àwọn ọmọ mi Canada gan láti tò wá. Ṣẹ́rí nísìn a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá ṣe pé wọ́n ṣe dáadáa sí mi, bá ṣe wá mi ò fẹ́ lọ sọ́dọ̀ ọmọ yẹn o, ní kí ló dé mi ò fẹ́ lọ, wọn ò ní mọ nǹkan tó, ṣùgbọ́n wọ́n ṣe dáadáa sí mi. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Èrè ẹ̀ náà lélẹ́yìí pé ẹ lè sọ pé ọmọ mi ní. Bẹ́ẹ̀ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Inú mi dẹ̀ dùn pé ẹ̀ ń ṣe dáadáa. Ẹ ṣé. Nígbà tí omi olókun ò tí ì tó bọ́jú, Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́. Kò dẹ̀ ń ṣẹ̀yìn nìkan, àwọn èèyàn náà pọ̀ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ dẹ̀ ló jẹ́ fún àwọn tó tún bọ̀ lẹ́yìn náà pé àwọn tó bọ̀ lẹ́yìn tí yín náà nígbà tí agbára bá wà fún yín, ẹ dìde ìrànlọ́wọ́ fún wọn. Ẹ ṣé. Torí ẹ mọ bí tí oníkálukú máa dé. Ẹni tó ní kí n wá sórí ètò yìí kò ń ṣọmọ bíbí inú mi, ṣùgbọ́n ọmọ mi ni tọ́lọ́run fún mi lóore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́. Àwọn àlú òyìnbó báyìí mo rò pé ẹjọ́ dì í gan ni. Ìgbà tán ṣàlọ́ pé èní yìí ò kíkẹ́ wá ilé ọmọ mi náà mo fún lọ. Ẹ ṣé gan ni. Ṣùgbọ́n bàbá mi àyọ̀wò tẹ́ bá tó gẹ̀ sí àyọ̀wò. Màá gbìyànjú ẹ̀yin náà má tì mí ní tìkùtì. Dàlọ́ èmi ò tì yín àbí ṣé mò ń tìyàn ni? Sọ dáadáa sísì, ṣé mò ń tìyàn ni? Sọ́dà fún èmi mọ̀ yín dáadáa, ṣùgbọ́n fún gbogbo àwa ará ilé, kí ló kọ yín? Iṣẹ́ ò lẹ́ ń ṣe? Bọ́lá Ìlọrí lórúkọ mi. Mo jẹ́ ọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ni. Tí mo dẹ̀ ní oore ọ̀fẹ́ àti báwo ni kí n ṣe sọ. Mo jẹ́ ẹni tí ń ṣiṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Olóṣèlú. Báwo lọ yá ẹ? Ìyẹn tí lè yọ ní sùúrù. Ọkọ̀ ni kò yọ. Ẹ má yọ ọkọ̀. Ẹ jẹ́ n sọ ìtumọ̀ ẹ jẹ́ n sọ ìtumọ̀ ẹ̀. Ìtumọ̀ èwo? Ìtumọ̀ tí mò ń sọ. Èwo ni ìtumọ̀ ìkọ́tà ẹ̀sìn?
ìtumọ̀ àwọn ọ̀rọ̀ tí mò ń sọ. Ó yá ẹ sọ. Mò ń ṣiṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ọ̀nà tó yẹ. Ìyẹn àti gbọ́ yẹn. Iṣẹ́ mọ̀ pé yé àtẹ̀sọ yẹn làwa wà lórí ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Sísì ò gbọ́ yà. Ṣé ẹ gbọ́rú ẹ̀ ni? Ọlọ́run ní jẹ́ ẹ ṣì gbọ́. Ó dà. Ẹ fún mi ní ìbéèrè. Yá yẹn ni. Ọkọ̀ lẹ́yọ̀. Tí mo ti ń wò pé. Ṣé kí ni? Mo gbọ́kọ̀ lọlé. Tẹ́lẹ̀ tó bá yẹ pé ẹ̀ sọ yá yẹn báyìí. Ó dẹ̀ dùn mí ṣá. Ó dẹ̀ dùn mí mo ṣe máa ṣe báyìí. Tá a bá dá padà sí adáàpá àṣojú ṣáájú. Mi ò mọ bí tẹ́ ẹ ti gbọ́ ọ̀rọ̀ yẹn o. Mi ò mọ bí tẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ yìí. Kí ni ọ̀rọ̀ tí mo sọ? Òun náà lẹ sọ. Ṣé bó òun lẹ sọ pé ẹ torí ẹ yọ nǹkan kan. Ẹ bá mi gbé padà. Ká gbé báyìí. Ẹgbẹ́ o. Ẹgbẹ́ gẹ́gẹ́ mọ́kọ mi wá. Odù. Kí ló sọ? Ó nìyẹn. Ṣé ẹgbẹ́ fẹ́ jáde ṣùgbọ́n mo filẹ̀? Òkè Olúmọ. Ó wà ní ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ni. Òkè Ìgbẹ̀tì wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Èkìtì ni Òkè Olóṣùntà wà. A bèrè pé ìpínlẹ̀ wo ni Òkè Olóṣùntà wà? Ẹ ti kà mọ́. Àti mo máa tún lọ máa falẹ̀. Ibo ní ìpínlẹ̀ Èkìtì? Òkè Olóṣùntà. Mo ti dáhùn. Mo ní ibo ní ìpínlẹ̀ Èkìtì ló wà? Ìlú wo? Mi ò mọ̀ ìlú yẹn. Dòdò. Ìkẹrẹ ló wà. Ẹ ṣé. Mo ní ẹ ṣé. Mo ní ẹ ṣé. Yorùbá nù. Dòdò. Àgà. Àti rédò. Ìgà. Kí ni ìyàtọ̀ láàrin àgà àti ìgà? Ẹ sún mi síwájú díẹ̀ lórí rẹ̀. Àgà àti ìgà. Àgà. Ọ̀rọ̀ tí òjò òótọ́ làgà. Tàbá léèyàn ṣàgà tó bá jágà tó bóyá nǹkan míì lẹ́ ń sọ. Àgà ọ̀rọ̀ tí wọ́n á lé ènìyàn ṣe àgà. Yorùbá ń sọ bẹ́ẹ̀. Àgà. Téèyàn bá ṣàgà kò ṣòótọ́ ni. Kí wá làgà? Àìṣòótọ́. Àìṣòótọ́. Kí wá ní ìgà? Ìgà. Ẹ tún lè sọ pé ìgà. Ìgà. Ààfin ọba nìyẹn. Ààfin ọba nìyẹn. Bẹ́ẹ̀ ni. Ìgà. Kí wá ní àgà àbí àgà nínú méjèèjì? Ààfin ọba ní ìgà. Bẹ́ẹ̀ ni. Kí wá ní àgà àbí àgà? Ṣé àpèrè tí ọba ń jókòó lé ni? Rárá o. Kí ní sùúrù wọn ti gbà kan. Mo sọ fún ẹ pé bàbá mi ni wọ́n. Àgà. Ẹ sún mi síwájú. Mo ti gbà kan. Ẹ wá fi. Nísì téèyàn bá èèyàn lè pagà. Èèyàn lè pagà. Bóyá ẹ ń wa ọkọ̀ lọ. Ọkọ̀ ó dà sísì ni kí n má sọ̀rọ̀ mọ́. Mo ṣẹ̀yìn ni. Téèyàn ń wa ọkọ̀ lọ báyìí. Àwọn aláàbò àwọn ẹ̀ṣọ́ pópó wọ́n á ní ṣé o ní àgà
Oh. Ìwé ìrìnnà. Ní sùúrù. Ní sùúrù. Ọwọ́ ẹ̀ ń yájú o. Wọ́n ní ṣé o lágà? Ṣé o ní kí náà tún máa ń béèrè yẹn? Panápaná. Ṣé o ní panápaná? Panápaná. Ṣé o lágà? Àgà. Tó máa fi hàn pé ewu wà wájú. Caution sign. Ẹ ṣé. Ẹ bá mi yọ ọ́nsìn. Ẹ ṣé. Ẹ ṣé. Gbà. Ṣé wọ́n gbà ní? Mo gbà tí mo sọ. Ṣé bẹ́ẹ̀ ni mo sọ? Rárá o, mo ní wípé kò sí Yorùbá. Mo dẹ̀ fọwọ́ ṣe mo ní tó máa àmì tó máa fi hàn pé ewu wà wájú. Ó dà. Àfúnyín. Remi, ìhà. Àti ìyá. Kí ni ìyàtọ̀ láàrin ìhà àti? Ìhà ni kí ni ọ̀pẹ. Ọ̀pẹ ni ìhà. Ara ọ̀pẹ ni ìhà wà. Ní sùúrù. Jókòó náà, jẹ́ kí n wo nǹkan tó fẹ́ gbé lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀. No, mi ò. Ó dáa, mo fi jẹ́ ìyẹn mo wá mú no yẹn ni mo. Ìhà. Ó dùn mí sá. Ọ̀tẹ̀ ló jẹ́ ìyá ọ̀tẹ̀. Ó dùn mí. Ìhà. Ó ní ti ọ̀pẹ ẹ̀yìn tó máa ń bó lẹ́yìn. Ó ní ògùṣọ̀ tó fi ń ṣe ìdáná. Èwo ni kejì? Ìyá. Ẹ tìbí síwájú lórí. Wọ́n lẹ́yìn ok. Báyìí yóò ké yẹn. Wọ́n lé nìyà ewé ìyá ewé ni. Ọlọ́run o. Ó dẹ̀ dùn mí. Ṣé kò dùn ẹni? Sísì kò dùn ẹni. Ohun dárúkọ àwọn ohun èlò orin mẹ́fà tí àwa Yorùbá máa ń lò. Mẹ́fà. Ìyálù, omele. Agogo. Agogo kóró. Ṣẹ̀kẹ̀rẹ̀. Agogo kó máa ró. Mo ti sọ ìyálù. Orí bàjí ni jẹ́ wà. Ìlù. Ẹ ṣe ohun èlò orin. Ṣé mọ̀ pé ìlù àti yálù o àti omele o àti sákárà o gbogbo wọn ìlù ni. Ó dà. Ẹyọ kan lẹ sì dárúkọ. Ṣẹ̀kẹ̀rẹ̀. Ó di méjì. Agogo. Ó di mẹ́ta. Mélòó lẹ́yìn kí n dárúkọ? Mẹ́fà. Àyẹn pọ̀. Ó dà, ẹ fi ṣe 5. Mo dẹ̀ ti sọ. Mẹ́ta. Wọ́n ní olè tó ṣe kinní kan. Ibo. Kàkàkí. Ó di 4. Ẹ̀pà àgbòyé mi ká. Mo mọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ ṣé mo ti sọ yẹn? Ẹ ti sọ ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ náà tún pé méjì. Ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin tó wà. Ṣíṣe ṣẹ̀kẹ̀rẹ̀ Ọ̀ọ̀ni náà wà. Ó wà ṣẹ̀kẹ̀rẹ̀ kékeré, ṣẹ̀kẹ̀rẹ̀ ńlá nìyẹn. Ó yá. Wọ́n máa ń fún. Kàkàkí. Mo ti sọ kàkàkí. Yàtọ̀ sí kàkàkí, kí náà tún máa ń fún? Ìpè. Ìpè ń dún. Ìpè wà tó dàbí igbá tá a máa ń fún. Nígbà Ògún Oǹdó, wọ́n máa ń fún. Wọ́n máa ń fúnpè. Bẹ́ẹ̀ni.
bóyá yín ò gbọ́ Yorùbá yẹn rí. Ṣé tòǹdó nìyẹn? Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ sọ fún wa nípa ìpè yẹn dáadáa. Ìgbà ogún la máa ń fún. Ẹ máa ń fún náà? Nígbà tí mo kéré máa ń fún. Ṣùgbọ́n ẹ kì í fún mọ́ báyìí. A ti dàgbà. Kí ló dé tẹ́ a lè sì di gbàgbọ́ nísìn. Ẹ gbàgbọ́ tẹ́lẹ̀. Ìta gbàgbọ́ gbà yẹn yàtọ̀ sí ìta gbàgbọ́ nísìn. Èyí tẹ́ gbàgbọ́ nísìn. Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tí bàbá aládùúrà tó ń tọ́ gẹ̀dà bá ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀ ó dúró lé Kristi àpáta. Ẹ ṣé. Àròjọ ọmọ ẹlẹ́ta àròjọ ọmọ Jésù Olúwa. Àròjọ ọmọ Mósè orí mímọ́ ládé ẹ̀dá kákíyèsára. Mo tún bá yín lùlù sí. Ó dà ó kẹyọ kan. Gbà yẹn wọlé ni. A ti gbà á. Ó ti pé. Bẹ́ẹ̀ ló ṣe pé. 5 ni ó ti pé. Ó ti pé. Ó ti pé. Ó ti pé. Mo tún sọ gan, mo tún sọ tán lé. Àrè àti àlè. Àrè ẹni tó rìnrìn àjò nìyẹn tó wá dúró síbẹ̀. Àlejò. Ìyẹn tó yàtọ̀ àlè tó yàtọ̀ sálejò. Kí ni? Rárá o, kì í ṣe àlè o, àrè lẹ́ ń sọ. Àrè mo sọ pé ìyẹn tó yàtọ̀ sálejò. Sojourner. Ó ní àrè àbí? Àrè ẹni tó lọ bì kan. Tó lọ bì kan tó wá fi bẹ̀ ṣe ibùgbé. Àlejò ò fi ṣe ibùgbé. Àlejò ó lé láti jò kúrò ńbẹ̀ ni. Ṣùgbọ́n àrè ẹ tún ṣàlàyé sí. Mo ti sọ mi tún nílò àti tún sọ kí n má lọ ṣì sọ. Ṣáàbẹ̀ jẹ́ gbówó lọ lé kí ló dé. Ó yá kí wá ní àlè. Àlè tí wọ́n máa ń palé nǹkan. Bẹ́ẹ̀ ni kán palè lé nǹkan. Kán palè lé. Mo dà láì ṣàbẹ̀wò. Ẹ̀yin náà lẹ kọ̀wé òwe. Ṣe bẹ́ẹ̀ náà lẹ fún mi lówó. Tí mi bá kà mí ní mọ̀. Ẹ̀yin ti mọ̀ síwájú. Ó yá. Ẹ̀gọ̀. Àìgbọ́ nìyẹn. Ẹ̀gọ̀ ń tẹ́kọ̀ dòdò. Ẹ̀gọ̀. Àìlóye lẹ̀gọ̀. Ní dòdò ẹ̀gọ̀. Àgọ̀ yàtọ̀ sí ẹ̀gọ̀. Ẹ̀gọ̀. Bí Yorùbá o. Ẹ̀gọ̀. Ẹ̀gọ̀ ó yàtọ̀ sí àgọ̀. Ẹ sọ bó ṣe tún wá yàtọ̀ torí Yorùbá gùn. Ẹ ṣe mọ̀ pé èèyàn máa ń gọ̀ wá ní àgọ̀ ni. Gbọ́ mi sọ ókè o mi sọ mo fa mi ò bá irọ́. Mo fi yẹlẹ̀. Mi ò gbà. Ẹ wá ní tún sọ ṣé wọ́n tún sọ ni. Mi ò gbà ẹ má ṣe bẹ́ẹ̀ torí wípé mi ò gbà. Ó dẹ̀ dùn mí Ọlọ́run. Mi ò gbà. Ẹ ṣe dáadáa. Ó dùn mí. Mi ò sọ. Ẹ dùn lọ mi ò sọ. Ẹ̀yin lẹ sọ. Kí ni mo sọ? Irú tó sọ yìí náà lẹ sọ. Èwo? Ẹ jọ̀ọ́ ẹ má gbọ́ kò dáa. Àgọ̀ ẹni tó gọ̀. Ó dàbí pé bí mo ṣe ṣàpẹẹrẹ nígbà kan tí mo sọ pé ìbáṣepọ̀ àti ìbálòpọ̀ ó yàtọ̀ síra. Ṣùgbọ́n tá a bá wò ó ìbálòpọ̀ ò yẹ kó jẹ́ nǹkan tó kéèyàn jọ lo nǹkan pọ̀, ṣùgbọ́n a ti gbé wọ pé kéèyàn báyàn sùn kò sí bẹ́ẹ̀ ṣe lè wẹ̀ kó mọ́ kéèyàn sọ pé èmi àti àbúrò mi ní ìbálòpọ̀ ibo lẹ́dú já sí i. Ṣùgbọ́n tẹ́ bá ní ìbáṣepọ̀ ìyẹn ni ká jọ ṣe nǹkan pọ̀, ṣùgbọ́n tá a bá ní ká rò ó ìbálòpọ̀ ó yẹ kó jẹ́ nǹkan pé a jọ lo nǹkan pọ̀, bóyá o láṣọ mo lu aṣọ ṣùgbọ́n mi ò lè sọ torí a ti forí ẹ̀ sọ
pé téèyàn bá ènìyàn sùn ní ìbálòpọ̀. Nǹkan náà tó wà nínú ẹ̀gọ̀ àti agọ̀ nìyẹn. Tí wọ́n bá ní agọ̀ ni, ìyẹn ni wípé ó gọ̀ kò gbọ́n. Ṣùgbọ́n tó bá pè ní ẹ̀gọ̀ wà ní sọ pé àìní àròjinlẹ̀, àìní àròjinlẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta ìṣàgá. Kò máa ń ṣèyẹn lèmi sọ. Bá mi gé ibi. Oríṣi ijó kan ni ijó ẹ̀gọ̀. Èèyàn wọn rọra máa ń mí ijó ni. Yorùbá ti yín yàtọ̀ sí Yorùbá. Yorùbá jùmọ̀ lò ní. Èèyàn ń ṣàjùmọ̀ lò. Èèyàn ń ṣàjùmọ̀ lò. Ijó ni. Ó lè jẹ́ ijó lédè ti tèmi. Lóńdó. Ó dà ẹ lo ẹ̀gọ̀ ní gbólóhùn. Ẹ̀gọ̀ ni olófòfó. Ṣé ó dùn? Ṣé ẹ lè sọ pé ẹ̀gọ̀ dòdò ẹ̀gọ̀ lolófòfó. Ẹ̀gọ̀ kò dùn. Kò ń ṣe bóyá èdè Ondo gangan ni. Yorùbá ni wá. Ẹ lè yọ wá. Ẹ̀gọ̀dàí àbí agọ̀dàí. Wá bí agọ̀dàí. Ó máa gọ̀. Ẹ̀gọ̀ wòye. Àbí agọ̀ wòye. Ẹ̀gọ̀ dòdò ẹ̀gọ̀. Ṣé ẹ̀gọ̀ àbí ẹ̀gọ̀ dòdò. Nódò á fi ẹ̀gọ̀ wòye àbí agọ̀ wòye àbí ogọ̀ gbódà gọ̀ yìí. Àkékúrú ẹ̀ nìyẹn. Á fi ẹ̀gọ̀ wòye. Dọ́n bá fẹ́ fi àfi. Dọ́n bá fẹ́ tò àfi ẹ̀gọ̀ wòye. Ó dà máa. Àwọn nǹkan míì wà tá a nílò filẹ̀ àti wò ní èdè Yorùbá. Ṣé ẹ mọ̀ pé n tó ń lọ lórí ẹ̀rọ ayélujára lórí gbọ́nmisí omi òtó àwọn èèyàn pé ta ló lè dé Yorùbá ta ni ò lè dé Yorùbá. Èdè Yorùbá ti fẹ̀jú. Ó ní Yorùbá míì tí n bá sọ nísìn tó jẹ́ pé tí n bá kọ nínú ìdánwò Yorùbá ni o màá kọ ní ìdánwò èdè Gẹ̀ẹ́sì. Wọ́n á dẹ̀ sọ pé mo gbà. Àwọn èdè wa ti wọ jápa. Ó ti wà nínú atúmọ̀ èdè Gẹ̀ẹ́sì nísìn. Èdè Yorùbá ni. Tí n bá sọ pé jápa òyìnbó mo tún sọ yẹn. Rárá ẹ̀ sọ òyìnbó Yorùbá ni. Ẹ̀yin lẹ rò bẹ́ẹ̀. Rárá mi ò rò bẹ́ẹ̀. Àló ti wà nínú atúmọ̀ yìí. Pé wọ́n wà nínú atúmọ̀. Wọ́n ti ya lò. Wọ́n ya fún àǹfààní tí wọ́n ní. Ẹ máa wá gbọ́. Ẹ̀yin mẹ́ta kan ṣe iṣẹ́ tó ní agbára ní orí ọ̀rọ̀ Yorùbá tó dẹ̀ pàtàkì káwọn èèyàn fojú sí. Ètò tiẹ̀ yìí àròjinlẹ̀ sáyẹ̀nsì Yorùbá iṣẹ́ tẹ̀ ń ṣe òkèrè. Wàá ṣeré náà ń ṣiṣẹ́. Wàá ṣeré àwọn náà ń gbìyànjú. Ó mọ ìdí tí mi tí ì fi wá ṣeré. Ẹ̀gbọ́n Kúnlé Afọ́d náà. Lórí òwe. A gbúdọ̀ wo ṣé nínú àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé tí mo rí pé ó fẹ́ lágbára jù ní sáyẹ́ǹsì ní èdè Yorùbá. Ìdí ẹ̀dẹ̀ ní àìmọye ọ̀rọ̀ ní Yorùbá ò ní ìtumọ̀ fún tó dẹ̀ jẹ́ pé ó ti wọ inú àṣà ìṣe ojoojúmọ́ ọmọ Yorùbá. Èdè wa náà ìdí tí mo tún sọ pé sáyẹ́ǹsì Yorùbá tún ṣe tó ní agbára ni pé wọ́n á wo Yorùbá Ọ̀yọ́ nìkan. Wọ́n á ní èdè wo kí náà tún pe ọ̀rọ̀ yìí ní àdúgbò yín. Ẹ wá rí wípé níbòmíì tẹ́ ń pe eléyìí ó yàtọ̀ sí tán ń pe eléyìí. Àwọn òwe wa míì gan ó ti forí ṣánpọ́n nípa ìmọ̀ ìjìnlẹ̀ tó ti wà nísìn. Mo gbà. Àwọn bàbá wa náà wọ́n sọ pé wọ́n gbọ́n tán. Àwọn náà ìdí nìyẹn tó fi sọ pé ọgbọ́n ọdún ni. Ẹ̀gọ́ ni níbòmíì.
ṣe rí pé a padà síbẹ̀. ṣé ẹ mọ̀ pé kò dẹ̀ ń ṣe jó. ṣé ẹ mọ̀ pé wọ́n sọ pé ẹ̀gọ̀ wọ́n sọ pé wèrè. àníṣe mo ti sọ ẹ rí i pé mo ṣe lò ó sì ó bọ́ sí tí mò ń sọ ara ń tà ń sọ nìyẹn pé èdè wa náà ó gbúdọ̀ ní àfojúsùn pé èdè ò dúró sí ojú kan ó máa lọ síwájú títí ayé ni àwọn òwe wa náà àwọn míì wà tó jẹ́ pé ìmọ̀ ìjìnlẹ̀ ti fi hàn wá pé n tá à ń sọ nígbà yẹn wọ́n ní ọmọ tí ò jọ bàbá tí ò jọ ìyá ọmọ àlè ni kò rí bẹ́ẹ̀ mọ́. ṣùgbọ́n wọn ò sọ bẹ́ẹ̀. wọ́n sọ pé ọmọ tí ò jọ bàbá tí ò jọ ìyá. ó lè jọ ẹ̀gbọ́n ìyàwó. ẹ jẹ́ ṣàpẹẹrẹ. ó lè jọ bàbá gan. táwọn ò dẹ̀ mọ̀. ṣùgbọ́n mi ò rò pé wọ́n sọ bẹ́ẹ̀ o. ẹ lọ wádìí dáadáa. àìmọye òwe ló wà bẹ́ẹ̀ tó jẹ́ pé. lóòótọ́ èmi ò rí àkọsílẹ̀. tẹ́ ẹ bá ti ṣe pé kò sí ẹni tó gbọ́n tán. bẹ́ẹ̀ni. màràn kan ọ̀dẹ̀ máa yé irúpẹ́ ẹlẹ̀. bẹ́ẹ̀ni. òun ni òfin sí lálé ń pé kan tó níwò ẹṣin. oníkálukú ibi tó máa dé lásọ dé. ṣé lálé ń pé ni àbí láló ń pé tó ní ìwò ẹṣin. ibi tí oníkálukú máa dé lásọ dé. bẹ́ẹ̀ni mo gbà nǹkan tẹ́ sọ kì í ṣe pé mo kó dànù. bẹ́ẹ̀ni ta ni bàbá yín. lórí ètò yìí bàbá lẹ jẹ́. rárá mi ò ṣe bàbá mi ò ṣe àtòrí ètò àtẹ̀yìn ètò àtàrí ètò àtiwájú ètò àtẹ̀yìn ètò mi ò ṣe bàbá ó yá ó dáa. ẹ mú mo ti dáhùn yẹn. àgálámàṣà àti àpátámàjà mò ń bọ̀ jẹ́ kọ́kọ́ wo kí làpátámàjà. àgálámàṣà ọ̀rọ̀ tí ò tiẹ̀ ní lárí nìyẹn. àpátámàjà ẹ sún mi síwájú lórí àpátámàjà. wọ́n ń jẹ ni. àpátámàjà. àpátámàjà. àpátámàjà oúnjẹ. irú oúnjẹ irú. mo ń bọ̀. ṣé ẹja kọ́ yẹn ni. ẹja ni. ẹja ni. àgálámàṣà ńkọ́. àgálámàṣà. ọ̀rọ̀ tí ò nítumọ̀ ni àwa máa ń pè bẹ́ẹ̀ o. ní Ondo. bẹ́ẹ̀ ni òun alágálámàṣà ló ń sọ o. kàn ṣàgálámàṣà. ṣé ó ń ìyẹn ni ṣé ó ń sọ̀rọ̀ tí ò ní túmọ̀ ní àbí ń parọ́. àgálámàṣà ọ̀rọ̀ tí ò ẹ̀dàyàrọ́ náà nìyẹn ọ̀rọ̀ tí ò ní ńlá ọ̀rọ̀ tí ò ń sọ̀rọ̀ tó dí òótọ́. ẹ yà ẹ̀pẹ̀wọ̀rọ̀. bá a ṣe máa ń lò ó nìyẹn ọ̀rọ̀ tó wọ́n ní alágálámàṣà onírọ́ ni alágàbàgebè. Yorùbá yẹn ìjìnlẹ̀ ẹ̀ lẹ́sọ yẹn alágàbàgebè kò sẹ́ni tó ń pàtẹ́wọ́ mọ́ gbogbo. pa òwe Yorùbá méje tó ní ẹ̀yà ara nínú èyí ń pọ̀ wá. ó yẹ fi ṣe mẹ́ta tó ní ẹ̀yà ara àtẹ́lẹ̀ ọwọ́ ẹni kì í tan ní jẹ. bẹ́ẹ̀ni. ojú ló mọ ohun tó yónú. ojú ló mọ ohun tó yónú. ìdodo nìdajì ara. ẹ bá rí pàdé tó sì pọ̀ ni. ó kẹyọ kan lẹ́yìn eléyìí. jàǹpẹ̀rẹ̀. òwe kan ni mo mọ̀ ojú ló mọ ohun tó yónú ìdodo nìdajì ara ìwé kan ni nǹkan fún yín ni. ẹ ṣe kí ni jàǹpẹ̀rẹ̀ ṣé àwọn ẹ̀rùn dòrèrè jàǹpẹ̀rẹ̀ ṣé àwọn kí ni. bí èèrà ìjàlọ.
mo ti eléyìí ni ìbéèrè tó gbẹ̀yìn. ok ó dà sọ ọ̀rọ̀ Yorùbá 5 tí àmì orí rẹ̀ jẹ́ dòrémí. dòrémí. mo ń bọ̀ ẹ máa wo dòrémí o kò wọlé náà yóò. rárá o. kò wọlé. wọlé ọ̀rọ̀ méjì nìyẹn. èyí ò dáa. ẹ dá padà. mo gbé mi èyí ò dáa kí n má bàa fẹsẹ̀ rìn lọ́lé. ó yá. 5 pọ̀ o. wọ́n ní kinní kan ò sí. ẹ bá ń yí lọlẹ̀ náà. ẹ sì dárúkọ méjì náà. wọ́n ní kinní kan ò sí kinní kan ló wà. dòrémí. àkọlé Yorùbá ni. àkọlé. dòmímí. àkọlé dòrémí. dòrémí. Sorry, yeah. àkọlé. wọ́n ní kíní yé kan ò sí àṣepamọ́ ló wà. àṣegbé. dòrémí. ó yẹ fẹ́ yọkọ sí. àtijọ́. dòrémí àtijọ́. ẹ jẹ́ bá mi pàṣẹ ọ̀tọ̀. àgbà kì í ṣòro bí ewé. àgbà kì í. bá mi gbé àpò yẹn wá. ẹ ṣé gan ni tẹ́ wá sórí ètò lẹ́ni inú mi dùn nígbà tí mo rí pé ẹ ń bọ̀ mo pé Ọlọ́run mà ṣe o pé mo tún ní oore ọ̀fẹ́ láti tún rí yín lẹ́nìí. ṣé ó máa wúlò. ó wúlò kó má bàa dájà sílẹ̀ ilé àtó méjì tí màá gbà. ó yá bá mẹ́yọ̀ kan wá sí i. ó yá ìwé náà wà ń bí fún kíkà kó má bàa dájà sílẹ̀ méjì náà méjì bá mi mú ẹyọ kọ̀ọ̀kan náà sí kó má bàa dájà sílẹ̀ àti eléyìí pé síbẹ̀. ó dà. ẹ ṣé gan ni inú mi dùn láti gbàlejò yín lẹ́nìí. ẹ ṣé iwájú lẹ máa lọ ẹ̀ ní lọ sẹ́yìn lágbára Elédùmarè. àṣẹ wo. mo dúpẹ́ inú mi dùn. inú tèmi náà dùn. iwájú lọ̀pá ìbìtì rẹ sí iwájú lẹ máa lọ. a rí ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ tí gbogbo ẹ̀ sì kéré ó wá débi tó dé kò ní débi ìdúró. bá a ṣe ń rí yín tínú wa ń dùn ẹ ò ní dàrí bàjẹ́ àti gbogbo àwọn tó ń bá yín ṣiṣẹ́ àwa náà bẹ́ẹ̀ ṣe ń rí wa tínú tiyín náà ń dùn àdédé àrísunkún a máa ríra wa inú ra wa máa dùn gbogbo ẹ̀ máa lọ sókè yóò dára o. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó ti jẹ́ ká ṣètò ilé ní ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹ́ni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ. a tún ti ṣe tèmi o a tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí. tí ẹ bá fẹ́ kópa abẹ́ fẹ́ gbọ́ wa lórí ètò yẹn fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ̀kẹ́rọ̀ tẹ́ fi wò wá ní sáà yìí. Ọlálékan Fábílọ́lá lórúkọ mi èjì ọba ní mi ọmọ Ọlálọ́mọ ajígbàgbọ́n rẹ̀ arégbèjì sọ́ọ̀dọ̀ fi roko arégbèdè ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ àlédèjì ọba kó tó dìgbà mí ire o. ìtìjú ọ̀lẹ́wulẹ̀kùn gàdá ṣẹ́rù bà mí èdè ní máa sọ ọ̀rọ̀. mo kàwé yanrantí mo gboyè gíga yunifásitì èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọ́yán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹyẹ pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé gàṣà.
Masoyinbo má ṣe sọ̀yìnbó ká lè jọ máa lò.